oníwèé mẹ́fà àtijọ́ o àwọn yẹn ń bóyìnbó sọ̀rọ̀ wọ́n ń kọ́ lẹ́tà síra wọn. oníwèé mẹ́wàá wò yó àwọn ọmọ SS3 wò yó. oníwèé mẹ́wàá wò yó SS3 wò yó wọn ò lè bóyìnbó sọ̀rọ̀ àti kọ lẹ́tà ó dẹ́ ti kẹ́. ìbáyé ńlọ nìsẹ́yìn ooo ìbáyé ńlọ nìsẹ́yìn ooo. Education is most essential. Kárówó fi tọ́ ọmọ wa. Ìbáyé ńlọ nìsẹ́yìn ooo ìbáyé ńlọ nìsẹ́yìn ooo. Education is most essential. Kárówó fi tọ́ ọmọ wa. Sórí báyé bá tún lọ yí bírí ẹni ò gbọ́gbó tí ò gbọ́kọ́ tí ò lè kàn ní òsì pépà kò lè kàwé Aláròyé lásán. Wọ́n ò lè yan wọn ní géètì máa nù kó má lọ gba dọ́kúmẹ̀ntì dànù. Wọ́n ò lè gba wọn ní kíláàkì lásán. Ìbáyé ńlọ nìsẹ́yìn ooo ìbáyé ńlọ nìsẹ́yìn ooo. Ẹni ò gbọ́gbó tí ò gbọ́kọ́ ẹni tí kò gbọ́gbó tí ò gbọ́kọ́ kò lè ka níwùsì pépà kò lè kàwé akéde lásán tí kò lè ka kéde Oòduà ó lásán. Wọ́n ò lè gba wọn ní géètì máa nù wọ́n ò má lè gba wọn ní kíláàkì lásán. Kó má lọ gba dọ́kúmẹ̀ntì dànù kó má lọ ta dọ́kúmẹ̀ntì fẹ́lẹ́pà kó má lọ ta dọ́kúmẹ̀ntì fóní kúkúrú. Kó má lọ gba dọ́kúmẹ̀ntì dànù kó má lọ ta dọ́kúmẹ̀ntì fẹ́lẹ́pà kó má lọ ta dọ́kúmẹ̀ntì fóní gbúgbúrú. Kúnlé àwọn obìnrin àtijọ́ ooo àwọn yẹn ń bọ̀ kọ́ wọn jìyà ìtẹríba àwọn òdúró gírí. Àwọn obìnrin ìsẹ́yìn ooo gbogbo sí ìsẹ́yìn o àyíníṣẹ́lọ́rùn wọn pọ̀. Àyíníṣẹ́lọ́rùn wọn pọ̀. Mọ́lá àyíníṣẹ́lọ́rùn wọn pọ̀. Gbogbo àjà ikú làwọn jálé wọn lórí. Mo sọ pé oníwèé mẹ́fà àtijọ́ ooo. Oníwèé mẹ́fà àtijọ́ ooo. Àwọn yẹn ń bóyìnbó sọ̀rọ̀. Wọ́n ń kọ́ lẹ́tà síra wọn.
oníwé mẹ́wàá wòyí SSC wòyí o wọn ò lè gbóyìnbó sọ̀rọ̀ àti kọ lẹ́tà kò tẹ́ kiri. Ibi ayé ńlọ nìsẹ́yìn ẹni yóò bá common education onítọ̀hún fi ìyà jẹ ọmọ ní. Ìbílẹ̀ ayé ńlọ nìsẹ́yìn education is most essential kárówó fi tọ́ ọmọ wa. Bí mi ò kàwé mo kọ́gbọ́n orí mi kò tó gbé pọ̀ o. Ẹni tó bá ka mẹ́wàá ló bá lọ́wọ́ ìbí. Kákọ́ mọ lẹ́dùkéṣàn sórí ọjọ́ iwájú sẹ́. Ayé àìmọ̀wé lọ. Kò déwù kó kàwé tó ṣe lẹ́sìn ni. Ayé àìmọ̀wé lọ. Lábàdá sọmọ ṣẹ́rí. Bẹ̀bẹ̀dú sọmọ ṣẹ́rí. Lábàdá sọmọ ṣẹ́rí. Bẹ̀bẹ̀dú sọmọ ṣẹ́rí. Ìwọ oṣù ọmọ ṣẹ́ o sáré fẹ́ di mástà. Wà á kọ́kọ́ sọmọ ṣẹ́ náà. Yéèké wà á kọ́kọ́ sọmọ ṣẹ́ náà. Wà á kọ́kọ́ sọmọ ṣẹ́ náà. Àlàwọ̀ mi bàbá sọ ibú. Ìlú Ẹ̀gbá lọ́mọ àti mo mi jayé ọba. Àlàwọ̀ mi bàbá sọ ibú. Ìlú Ẹ̀gbá lọ́mọ àti mo mi jayé ọba. Ṣé rí pé ọ̀gá ni ilá ọ̀gá ni ilẹ̀ tó ti ta ìwọ o ọ̀gá ni bàbá rábíyá. Àwa ṣúọ̀ nínú olórin o. Àwọn àgbà nínú òní ìbàdí orin tuntun. Èèyàn bá làwọ̀ òpọ̀ bó jẹ́ ti ká ṣeré. Ọmọ tiwa kì í sábà dà o. Bí mo bá ṣeré lọ́wọ́, ẹ̀yin elégbè ló rú mi lójú. Kí ló rú ẹ lójú ní tẹ̀lé pèlè òwí kí a gbọ́? Tó bá jẹ́ kí ká gbọ́ ìwà ohun tí o bá fẹ́, ibi o bá gbọ̀dá láti bá ẹ lọ. Wọ́n bá mi lérí wọ́n níbi bọ́ọ̀rẹ̀ làwọn láti bá mi lọ o. Mo fẹ́ bí wọ́n, aláwo wípé ta ló mọ rẹ̀ kí ẹ wí kí n bọ̀ o. Tó bá jẹ́ kí rí rẹ̀ nìkan ohun tí o bá fẹ́, tó bá kọ̀ lókì yá ó forí kan. Wọ́n ní tó bá kọ̀ lókè àwọn afọ́ní ìkọ̀rọ̀ o. Mo fẹ́ bí yín. Gbọ́kọ̀ máa lọ gbọ́kọ̀ rí ìtàbájọ tójú àgbà mi. Òyìnbó ló fi ìkọ̀rìyà ní láti bá ẹ̀kọ́ gbogbo gàmbàrí pọ̀ mọ́tòkò gbogbo àlàfà Hausa. Kí ló tún kù tẹ́ omi wúwa jẹ? Wọ́n ní Yafi, wọ́n ní Wùsùmù, bàyí dédé bá, wọ́n ní Fújì náà náà fìfì kárùkì. Òkèrè egúngún jẹ gúngún òrìṣà jura wọn. Kókó jẹ́ kìkà kọrin, Àlàó kọrin. Àbí sábà ṣàṣùkúrà wà. Àlàó orin tiwa kì í sórí ìkọ́kúkọ́. Kò sólórí tó wà pé kí wà báwo. Orin tiwa ìsórí ìsọkúsọ. Kò sólórí tó wà pé kí wà báwo. Igbó ńláńlá. Ó lè tó ìjẹ́. Igbó tó gbórí. Ó lè tó ìjẹ́. Àgbo ńláńlá. Lálọ́ làwọ̀ lè wá. Orin ńláńlá. Lálọ́ làwọ̀ lè kọ́. Eré ńláńláńlá. Lálọ́ làwọ̀ lè ṣe. Tó yàtọ̀ síra gẹ̀rẹ́gẹ̀. Lọ́jọ́ ta bá forí sílẹ̀, orí àwọn ọ̀pá kò wó. Lọ́jọ́. Ta
sílẹ̀ sẹ́. Orí àwọn papọ̀. Bàbá borí sílẹ̀. Orí àwọn papọ̀. Ìgbà tá a bá borí sílẹ̀. Orí àwọn papọ̀. Tá a bá borí sílẹ̀. Orí àwọn papọ̀. Oríṣi pọ̀ lóríṣiríṣi bàbá arábíà. Káńtó oṣù tí mo ti kọ́. Adéwálé. Mọ́kànkùnrin tó ń láyà lọ́dẹ̀ẹ̀dẹ̀ ikú là ń bá gbé. Àyàfi kọ́láhùn ṣọ́ wa. Gbogbo ẹ̀yin ọkùnrin tó níyàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀ ikú là ń bá gbé. Àyàfi kọ́láhùn bá ṣọ́ wa. Ìbànújẹ́ ilé ẹ̀yẹ ìta ló yẹ ká pè wọ́n, ó dá mi lójú. Ìyàwó ẹ bá ń bọ́ pàbù Ṣàngó tó ń bọ́ balùwàyé kó fọmọ tó bí búra. Ọkùnrin tó bá gbàrú ẹ̀ gbọ́ ìpọ̀nrí ẹ̀ ti dàrú, ó ti kú ti pẹ́. Ọkùnrin tó bá gbàrú ẹ̀gbọ́ ìpọ̀nrí ẹ̀ ló dàrú, ó ti kú ti pẹ́. Ìyàwó ẹ bá bọ́pà bú Ṣàngó kó bọ́pà sáyé kó fọmọ tó bí búra. Ìdídọ́wọ́ ìyàwó ẹ ń bọ́pà bú Ṣàngó kó bọ́pà lúwáyé kó fọmọ tó bí búra. Johnson jọ̀wọ́ tó bá gbàrú ẹ̀gbọ́ ọkùnrin tó bá gbàrú ẹ̀gbọ́ ìpọ̀nrí ẹ̀ ti dàrú, ó ti kú ti pẹ́. Torí obìnrin ò nágbọ́n. Èdè lọ́lọ́run fún wọn, mo bẹ̀rù wọn. Bẹ̀rù wọn dábàá òwe. Wọn ò nágbọ́n. Èdè lọ́lọ́run fún wọn, mo bẹ̀rù wọn. Bẹ̀rù wọn dábàá òwe. Èmi ni mo sọ̀tàn yẹn ti pẹ́. Ọ̀rọ̀ bàbá alálùfáà tí ń kọ́mọ ní kéwú. Ó fẹ́ ìyàwó kan tó ga gan. Èmi nìkan kọ́ ló lè rẹ́ni. Èmi àtàfásọ́dìkì ni àìsùdíkì olóríire ọ̀fọ̀ wa Musa. Ẹ má bínú torí Ọlọ́run mo fẹ́ sọ̀tàn bàbá àfáà. Níṣẹ́ ni bàbá yẹn há ìyàwó ẹ̀ sínú ilé o. Ẹ̀wà gbọ́hùn tó ṣẹlẹ̀. Nínú ọmọlékéwu bàbá yẹn o. Ìkan jẹ́ ní tó rẹwà tó jálábẹ́. Ẹlẹ́hà bá yàrá rí. Látinú jígí. Lẹ́lẹ́hà ti sọ̀rọ̀ sọ́mọ lọ́dẹ̀dẹ̀. Létí bá dúró. Ìgbà tí bàbá alálùfáà jáde nílé. Ọmọ wọn yàrá ẹgbẹ́ta. Ọmọ fadọ́rí ṣeré fún. Pẹ̀rẹ̀ ló ń làágùn. Ṣe rojú ayé. Ó fegun ọmọdé ké lágèdọ́gba. Pẹ̀rẹ̀ ló ń làágùn. Ẹ rojú ayé. Ọmọ rẹ̀ ó fa ó mu ó ké lágèdọ́gba. Pẹ̀rẹ̀ ló ń làágùn. Ṣe rojú ayé. Ṣé wá rí nínú ìlú yẹn o? Òkè kan bẹ̀ níbẹ̀ sọ máa ń búra lọ́dọọdún. Kò tà sérí lọ́dún kan. Obìnrin oníṣìná o tó bá lọ síbẹ̀ kò ní sọ̀kalẹ̀ tí kú ó fi pa. Kò wá tọ́jọ́ kò tóṣù ọjọ́ tí a wí pé wọ́n lọ sókè búra. Ọmọlékéwu ọjọ́ yẹn ó fọ̀pá síwájú. Àfàbá ti tẹ̀lé. Ọmọkéwu ọjọ́ yẹn ó fọ̀pá síwájú. Ẹlẹ́hà bá sì tẹ̀lé. Bàbá àfa ìyẹn ń bọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀lẹ́ ẹlẹ́hà ń finú pèsè ọgbọ́n tó máa dá. Bí bàbá àfa ti ń bọ̀ lẹ́yìn. Lẹ́lẹ́hà ń finú pèsè ọgbọ́n tó máa dá. Ó bá sáré dẹ tòbí pẹ̀lú ìró ẹ̀ tẹ́ńkẹ́rẹ́. Jagun bá fò mọ́ ọmọ kéwú. Ẹ wò mí, gbàrà tó ṣubú lulẹ̀, gbogbo aṣọ ló tú.
ó wá ń pariwo yé inú mi inú ọkọ wá ṣe láìlá ó sáwùdá sọ́lọ́wọ́n bá ó bá fi ra ìyàwó ẹni kù ìyàwó bá ní inú tú inú ọkọ bá dùn ó ná lọ́hùn tún dáhùn lóhùn òun onímẹ́rẹ́kù ìgbà tí wọ́n dókè búra ó ná sí àkọ́kọ́ ó sọ wípé ó ní yàrá sùlù láì ọba tó láyé ọba rí inú ròde yàtọ̀ sí bàbá alálùfáà pẹ̀lú ọmọ kẹ́wú kò sẹ́ni sórí wo mi bó bá ṣe rọ́mọ bá pa mi ò ní sọ̀kalẹ̀ àti pé àmọ́dún kì í máa pẹ̀lú wa búra níbí mo sì padà rè lépẹ̀ láyọ̀ o láláyé sí ìjà ṣẹ̀rọ̀jú ayé obìnrin ò ná gbọ́. Èdè lọ́lọ́run mú wọn mo bẹ̀rù wọn. Bẹ̀rù wọn dábàá wọn ò lọ́gbọ́n. Èdè lọ́lọ́run mú wọn mo bẹ̀rù wọn. Bẹ̀rù wọn dábàá òye. Ayé mọ̀ pé wa ta òṣùwọ̀n kan tó bá tarẹ́ òun àlà o. Dédé fi ọ̀rọ̀ mi dọ̀rọ̀ àtà. Níjọ́ ìjà kan kúnlé. Ìyá ta lọ bá àtàtà sọ́jà o, àtàtẹ̀ ni àtàtà o. Bàbá ta lọ bá àtàtà sọ́jà o, àtàtẹ̀ ni àtàtà o, àtàtẹ̀ ni àpọ́nlé, àtàtẹ̀ ni àyẹ̀sí jẹ́ ní ilé ní tèmi, àtàdà ní ìkáyé, jẹ́ kí ní ìkáyé. Àtàwọ̀dà ní ìkáyé, jẹ́ kí ní ìkáyé àlàwo. Ọlọ́wọ́n ọba ló ti dédé ọba lè wí lè ṣe òṣèmí dánwọ́ rẹ. Nínú orin tí mò ń kọ jáde o Àlàó máa ń sọ̀rọ̀ ta ló tó dúró ṣọ́ọ̀tọ̀ apá bàtàpá jíwẹ́jíwẹ́ etí ẹ̀ ò ní lo owó dàbí lójú. Bọ́lórí bá lọ rí mi fi, bàbá lé ọba jẹ́, bàbá ọba jẹ́, bàbá ọmọ ọba jẹ́, jẹ́. Àmọ́ ọmọ ṣe rìndìnrìndìn, àmọ́ ọmọ ṣe dàmídàmí, àmọ́ ọmọ ṣe bẹ́ẹ̀ni tí ò lọ́gbọ́n lórí. Èmi Àlàó Kàndòfò àwọn ni bí kó jára lé mi. Èmi tí Slàpòjò kì í tọrọ kí n jẹ ìjọmọ bàbá òun. Bóun ò bá ṣẹ̀gbọ́n mi kóun ti ṣàbúrò mi, kóun máa ń dédékúnlé. Àwọn ni bí kó jára lé ẹni bàbá Rábíà. Ọlọ́mọ máa fayọ̀ mi jẹ́kúnlé, tó jẹ́ pé ọwọ́ wa tó ti wà lókè. Ọba máa yọ ọwọ́ wa dà kúrò, ọwọ́ wa tó ti wà lókè. Ọba máa yọ ọwọ́ wa dà sẹ́yìn, ọwọ́ wa tó ti wà níbẹ̀. Bàbá lókè máa yọ ọwọ́ wa dà sẹ́yìn o. Jẹ́jẹ́ sí àwa tó ń kó wọn jẹ tẹ́lẹ̀ o. Ká máa kó wọn jẹ náà ni. Àríkọ́ṣe ni kọ́lọ́hùn ó ṣẹ̀wá. Ọlọ́run má sọ wá dẹ̀ ní àríkọ́gbọ́n o. Má sọ wá dẹ̀ ní àríkọ́gbọ́n. Kí a ṣe èrò èrò olùkùn kó má wọlé o. Kéésù ọjọ́ ta o. Èrò mọ̀rí kó má wọlé o. Àdàtàn mọ́ gbó èrò jẹjà kó má wọlé o. Ẹgbẹ́ dámà ní mọ́ gbó èrò ayọ̀bọ̀ kó má wọlé o. Tó bá wọlé mo lè já ẹbọ. Tó bá wọlé mo lè já ẹbọ. Tó bá wọlé mo lè já ẹbọ.
Kúnlé àwọn náà kọ́ ṣáájẹ́ nígbà tó ní ìkúnlé láyé alálùmọ́lẹ̀ níjọ́sí. Àwọn náà kọrin gan ìlànà ló yí padà kọrin tàbí dúró gan. Kúnlé mo kọ sí ọjọ́ òun tàbí tó ṣàkọ sí ìwà rírí tàbí máa rí wọn. Ó ti lọ lóyún egbèrè yóò mú gàrí ẹgbẹ́. Kúlíkúlí ni yóò fi sọ̀bọ̀ sí o. Kọ́kọ́rọ́ ni yóò fi sọ̀bọ̀ sí o. Kàfírí ni yóò fi sọ̀bọ̀ sí o. Mo kọ lọ́mọge ọjọ́ yẹn dàgbé tó ṣàkọ sí ìwà rírí dájú máa rí wọn. Wọ́n ti lọ lóyún egbèrè wọ́n mú gàrí ẹgbẹ́. Kúlíkúlí ni yóò fi sọ̀bọ̀ sí o. Kókóró ni yóò fi dàgbọ̀ sí o. Kàfírí ni yóò fi dàgbẹ́ sí o. Èmi mo kọ yìí sí mèrègè. Ọmọ ìbò kàràkọ́ṣẹ́ yàgò máa dà. Ó wá ń ṣàkọ́ tó bá ṣàkọ́ tó kò bẹ̀jẹ̀ gbọ́ o. Tó bá ṣàkọ́ tó kò bẹ̀jẹ̀ gbọ́. Mo kọ rúwárúwá ojú sọ́wọ́. Ẹyẹ bá mi gbé lọ. Ẹyẹ bá mi gbé lọ. Rúwárúwá ẹyẹ bá mi gbé lọ. Ẹyẹ bá mi gbé lọ. Ojú sọ́wọ́. Ẹyẹ bá mi gbé lọ. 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 Àmì ìgbéyàwó mi gàpá, àmì ìgbéyàwó mi gàpán. Sísí mi, àmì ìgbéyàwó mi gàpá, àmì ìgbéyàwó mi gàpán. Ṣèbùdúró dúdú táyì kan òdodo ni. Ṣèbùwà lógún pàtàkì kan ògùn parí. Ó ní bẹ́ẹ̀ mi o, nílé mi o. Èmi lọ́kọ̀ fáìsì sí ọ̀rọ̀ rẹ̀. Ìyàwó mi kẹ́rin, ìyàwó mi kẹ́rin sọ́la. Ó yá Ṣọlá Ṣọlébọ̀, èèyàn Kúnlé olórin o. Let's go, ó yànà. Tipátipá fún kalẹ̀ wọn, tọ́jú aláṣẹ yíká. Owódé connection mi, ṣètọ́jú ọ̀rẹ́ mi ìbò bá dówódé. Bá mi sọ fún pé méjì hotel, ó ti ń function. Níparí oṣù o, àlàwo lẹ́gbẹ́dá. Lọ́dọ̀ Tẹríba, ọmọ rẹ̀ Àdélé o. Base motẹ́lì, ọmọ Tẹríba, ọmọ Tẹríba. Gbogbo nǹkan o, èèyàn Kúnlé mi o. Bá mi tọ́jú, èèyàn tèmi. Ọmọ Babalọlá dájú, Aláàjì àgbà ń kọ́ o, ẹ̀tọ́jú àkùṣà o. Bẹ́bá ti lọ́lá sóyíká, ẹ̀tún bá mi ìdí iṣẹ́ fún máa Pasman. Èèyàn jẹ èèyàn lọ, ẹ má gbàgbé gòbé mi. Ẹgbẹ́ ìjọ́lì fún ẹ, ẹgbẹ́ wọn gbajúmọ̀ wo. Ẹgbẹ́ ìjọ́lì fẹ́ ẹ láti ilé fẹ́ o. Ẹgbẹ́lẹ́gbẹ́ Ẹgbẹ́lẹ́gbẹ́ ìjọ́lì fẹ́ láti ilé fẹ́ o. Àlàó jẹ yẹyẹ nínú ẹ̀bá Ìgbò. Alálẹ̀wò jẹ yẹyẹ nínú ẹ̀bá Ìgbò. Adéwálé lù yẹyẹ nínú Sákárà o. Àlàó jẹ yẹyẹ nínú ẹ̀bá Ìgbò. Oko kìrá kìrá kìrá.
gbogbo kìrá kìrá kìrá. Àbí ìsoko, àtọ̀rọ̀ lóko, ó pọ́n sóko, ó dàgbà sóko, ọ̀ríjìnà ọmọ oko. International ọmọ oko, gbogbo kìrá kìrá kìrá. Ó pẹ́ lóko jẹ́ ìgbésí àlàyé lọ. Ó pẹ́ lóko. Jọ̀wọ́ èmi náà ni mo kọrin lálàyálùmọ́ ọ̀lẹ́mí jọ sí. Mo sọ wípé obìnrin tó bá fọ́kàn dénú kì máa ń rọjọ́ owó. Àdúrà ló máa ń gbà ó sì máa dára. Obìnrin tó bá fọ́kàn dénú wọn kì í rọjọ́ owó. Àdúrà ló máa ń gbà ó sì máa dára. Mo kàn mú tí alójú adélébọ̀ ní ìsàlẹ̀. Ẹ̀rí ẹ̀ ò dàgbọ́. Ẹ̀kọ́ pé kájọ́ ti máa mì ní kì í. Ẹ̀rọ ti wáyé ọlọ́ba ò lọ títí. Bàtà ìmọ̀ bàjẹ́ tàbá àmà ni ó dà. Mo kàn mú tí alójú adélébọ̀ ní ìsàlẹ̀. Ẹ̀rí ẹ̀ ò dàgbọ́. Ẹ̀kọ́ pé kájọ́ ti máa mì ní kì í. Ẹ̀rọ ti wáyé ọlọ́ba ò lọ títí. Bàjẹ́ dálára màá ní ó dà. Màá ní ó dà. Mo kọ̀ rámọ́ eléso tó ti tòkú o. Mo kọ̀ rámọ́ ẹ̀wọ̀n wò rámọ́. Mo kọ̀ rámọ́ ẹ̀wọ̀n wò rámọ́ eléso ní tòkú o. Obìnrin tó bá fọ́kàn dénú. Lọ́jọ́ owó. Àdúrà ló máa ń gbà. Ó ṣe máa dára. Ayílára ò ní tèmi. Èèyàn ti kẹ́gbẹ́ kù ara mi. Ọlọ́mọ fi búyàwó láéláé. Ayílára mo bá yín dúpẹ́. Pápẹ́lẹ́ fújì ó tún dàrú mọ́. Ọ̀rọ̀ tó ń lọ. Orí ìyànà. Ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ àpẹẹlẹ́ fújì. Ọ̀rọ̀ tó ń lọ. Mo ní ká gbèdè ìgbẹ́ o, jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Mo ní ká gbèdè ọ̀sẹ̀ ìgbẹ́ o, jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Kíkírọ̀ ìdè ẹ̀fọ́gbọ́n àgbà tó. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Pọ́lísà ìlà ní sùúrù gan. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Ọba ni wá síwá ìdè. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Ọba ò gbọ́dọ̀ kanra. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Ọba ò gbọ́dọ̀ bínú. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Pasuma kojú bùrẹ̀. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ gẹ̀wọ́ òṣùpá o. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Ó bẹ́ ṣe bí ẹ máa fi ṣe bínú o. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Múrí tó dání sùúrù gidi. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Múrí tó dání sùúrù gidi. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Sábẹ́jọ́ máa sùúrù ni. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Kí báyọ̀ ojú jẹ̀bù rẹ̀. Jàǹgbàlà jùgú ìjùgú jàǹgbàlà. Ṣídà kan ní
jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Ààrẹ àgbáyé. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Ẹ má jàre abọ́ pawí. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Súlẹ̀ aláwo ní sùúrù gidi. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Àgbàní tara músíbà wà lánìí. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìdánwò àtàwẹ́wẹ́. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Táyé kọ́rẹ́ǹsì ò dáwọ́ ẹ o. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Táyé kọ́rẹ́ǹsì ò dáwọ́ ẹ o. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Pàṣẹ bíbí mẹ́sàlá ìgbò Alábí. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Àgbà ilé dọ̀wọ́ Ìdè Rashidi. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Ẹ bá ń gbọ́dọ̀ ìgbẹ́ ìgbẹ́ o. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Lẹ́wọ̀lì Àyùbá ní sùúrù gidi. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Abẹ́ni sálàwà mi. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Sálàwà yẹyẹ fújì pátápátá. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Ọlọ́run wa bá wa tó fújì yé o. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Abáwá dáwọ́ tẹ̀ dúró. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Ẹ̀jẹ̀ bá ń gbọ́ tó tẹ̀ ìgbẹ́. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Bẹ́sọ̀dẹ̀ ìgbẹ́. Jàǹgbàlà jùgú jùgú ìjùgú Jàǹgbàlà. Mo ní bá a bá kọrin lọ ká má bàyé jẹ́ o. Bá a bá ń kọrin lọ ká má bàyé jẹ́. Èṣù oníjèrè gbogbo wa. Èṣù onídènà gbogbo wa. Kí la rí jẹ níjà? Kò yẹ ká bára wa bínú. Bá a bá ń kọrin lọ ká má bàyé jẹ́. Bàbá kọrin lọ ká má bàyé jẹ́ o. Bàbá kọrin lọ ká má bàyé jẹ́. Bàbá kọrin lọ ká má bàyé jẹ́ o. Bàbá kọrin lọ ká má bàyé jẹ́. Èṣù onídènà dé gbogbo wa. Èṣù onídènà gbogbo wa. Ìlàrí jẹ níjà. Kò yẹ ká bára wa bínú. Bàbá kọrin lọ ká má bàyé jẹ́. Fújì tó ti ń gòkè tipẹ́tipẹ́. Ọ̀pẹ lọ́wọ́ lọ́wọ́ bá. Ìkórè náà ò jábọ́. Ṣẹ̀mọ̀ pé mọ̀ wọn ra ìgbọ̀n wọn kì í lékè ọgbọ́n. Ọgbọ́n tá a fi ń jẹun. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ká padà sórí ẹ̀. Kájáwọ́ nínú orin èébú. Kọ̀lí Àyìnlá àti Síkírù Àyìndé. Àtàyìndé wá sí omi. Wọ́n ti dàrò mẹ́ta. Wọ́n ti pera wọn. Wọ́n ti fi inú ṣọ̀kan. Àlàwọ̀ Adé. Àgbélé Fújì ti dúró gírígírí. Ẹni bẹ́ẹ̀gbẹ́gbẹ́ Fújì yìí jẹ́. Ìbá ṣe pépà ni. Bó ṣe bọ́ọ̀sì ọ̀bù ni. Wọ́n kú yìí ò kọ́rọ́ lọ́wọ́ ọba. Okùn yìí ò kọ́rọ́ lọ́wọ́ ọba. Alábí Pasuma ni. Àtòṣùpá. Nínú oṣù táwa yìí, gbogbo ẹ̀ láti parí. Ká tó lọ síbi òkú ìyá Kọ̀lítì lọ́dún 17, 2007, October táwa yìí ó kábàbà wẹ̀tọ́ pátápátá. Ẹ kú àtúntò. Àyìndé mi wá sí ìwú mi. Kábíyèsí Olúwayé mi máa ṣàmì. Ẹ kú àtúntò. Ṣìbà Àyìndé mi sí ìkìrù mi bàbá gbogbo wa. Mr. Fuji, Barrister àti tèmi. Agbájé lọ́lá sálámì tèmi. Bàbá gbogbo Fuji bámú. Ẹ má bẹ̀ kú àtúntò wo.
àlẹ́kù àtúntòwò àlẹ́kù àtúntò. ọba àlè lórí inú tí kì í bínú. bákan náà làgbà sọ pé òun náà ó làbẹ̀ tí kì í gbọ́. àyìnlá mi kọ́ lè fi kébékébé. ẹ má dẹ́kun àtúntò. ẹ má dẹ́kun àtúntò wo. ó dẹ́gbẹ́ àsìkò iyọ̀ inú mi dùn gan. àsìkò iyọ̀ inú mi dùn gan. àsìkò iyọ̀ nínú mi dùn gan. àsìkò iyọ̀ nínú mi dùn gan. wọ́n ti ṣàtúntò wéré fújì mi ò rárẹ̀ látòkè. àsìkò iyọ̀ nínú mi dùn gan. wọ́n ti ṣàtúntò fújì yóò kúnlé mi látòkè. àsìkò iyọ̀ nínú mi dùn gan. Alájí Síkírù Àyìndé àtàìlà kọ́lítì mi aláwọ̀ kò sí ìjà. àsìkò iyọ̀ nínú mi dùn gan. àwọn kan sọ pé sódìgbà tá a bá wọn gloves sí wọn lọ́wọ́ ká kó wọn sórí ríǹdì kan tó parí ẹ̀. àsìkò iyọ̀ nínú mi dùn gan. Gègèdè yìí a ò dẹ̀ wọ gílọ́ọ̀fù mọ́. Ìjà ti parí ẹ padà sílé iyò aláwo kò sọ́ọ̀tẹ̀. àsìkò iyọ̀ nínú mi dùn gan. Ẹ padà sílé ìkúlé kò sọ́ọ̀tẹ̀. àsìkò iyọ̀ nínú mi dùn gan. Àtàrídá wá sí omi, àwọn bàbá ẹ méjèèjì ló sì fàmọ́ra. Bàbá bá ti ṣọ̀rẹ́ ọba, ọba ti ṣọ̀rẹ́ bàbá ọba. Àwọn ìjòyè tó kù, gbogbo wọn ti ṣọ̀rẹ́ ara wọn. Àwọn táwọn olóye jẹ àwa gan wà nílé. àsìkò iyọ̀ nínú mi dùn gan. Àwọn ata ìròyè jẹ gbogbo wa wà púpọ̀. àsìkò iyọ̀ nínú mi dùn gan. Àwọn táwọn olóye jẹ inú mi dùn púpọ̀. àsìkò iyọ̀ nínú mi dùn gan. Ògúndá tẹ́rí yẹn oríkì mi ni. Oríkì mi lògúndá. Ògúndá bèbè olórí olè àbójú kókókókókó. Tó bá sọ pa àwọn ọ̀kọ̀ràn. Èmi náà máa sọ pé èmi Ògúndá. Ògúndá ló máa rẹ́yìn ọ̀kọ̀ràn. Àwọn làwọn máa rẹ́yìn ọ̀sán wáwá. Mo ti ṣàpọ̀dọ́. Eléyìí tó pọ̀ ọmọ jẹ. Mo yàtọ̀ sáṣúọ́. Tó fúyàn lọ́mọ o. Mo ti rú balẹ̀ níbi eré fújì. ó ní ẹrù àlà ó bá rí o. ẹrù àlà ó bá rí. Ẹ má fojú di mí. ẹrù àlà ó bá rí. Ó bà mí. Ó bà mí o. Kúnlé ẹrù àlà ó bá mi o. ẹrù àlà ó bá rí. Ẹ má fojú di mí. ẹrù àlà ó bá rí. Wọ́n bú mi ní ìgboro, wọ́n bú mi lóko wa. Wọ́n bú mi ní ìgboro, wọ́n bú mi lóko wa. Ẹ̀gbọ́n tí wọ́n wí wọ́n ní kíní kan ló bá jáwé afárẹ́ pọ̀jù tọ́lá. Aláwo kọrin, àmọ́ kò lè jó. Elégbè lẹ́yìn mi, àwọn náà wá wí fún mi pé ọ̀gá wọn ṣe fi wà láwùjọ. Èbú ìdùn wa, láti ẹ̀ṣọ́ kò lè jó jẹ́ ìgèsì alájìyàláwó. máa rìn ní díẹ̀ o. Ọ̀yọ́rọ̀ kọ́ ni jó. ṣá máa rìn ní díẹ̀. Orin já máa bẹ́. ṣá máa rìn ní díẹ̀. Gbogbo èèyàn tó lọ sáré ilé ìtẹ́bádé yànnà pàjá o. Ẹ bá ń tọ́jú ọ̀gá mi Aláàjì Dáúdá o. Bàbá tí kì í jáde torí àwa létí ilé. Ẹ̀yin náà wá síbí. Méjì ó tẹ̀ láwa yóò bẹ́ẹ̀ bá ti dẹ́gbẹ́dá. Iléeṣẹ́ Adélé òní ṣe mi, aláràfá mi.
Àdèlè gbéra nílẹ̀ wájó. Àdèlè gbéra nílẹ̀ ó yá o. Lọ́dọọdún.